Assalamualaikum warahmatullahi Ramadhanil Karim. Ramadhanil Karim. Alhamdulillahilladzi arsala ala abdil kitaba wa lam yajal lahu iwajan qayma liyunzira basan shadidan min ladunih wa yubashira almu'minina alladzina ya'maluna salihat أن لهم أجرا حسنا مكيسين فيه أبدا وينذر الذين قالوا تعصى الله ولدا ما لهم من علم ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له أعطى بكل شيء علما وأعطى كل شيء عددا وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه والتابعين لهم بإحسان وسلم تسليما Oba to je pe o gangan ni oba ope Oba to so emi di eni yi pelu ase Olorun Otuba elekerin ni amba lo yi lati gbati Ramadan ti bere Ki Olorun ba ko fi albarika si Gbogbo ohun ti a n gbọ ninu rẹ, Ọlọrun kojo se anfani fun emi yin. Ọpẹ ni fun Ọlọrun ọba yii. Nigbati afa Otuba ọkọ bẹrẹ ọrọ rẹ. Aya kan ninu Qur'an lo fi bẹrẹ. To n sọ bayi pe ọpẹ ni fun Ọlọrun ọba. Alladhi ansala ala abdil kitaba. Ọba tó sọ ìwé mímọ́ kalẹ̀ fún ẹrú rẹ̀ kan òjíṣẹ́ rẹ̀ kan tó ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé nínú oṣù yìí náà ni Ọlọ́run sọ Qur'an kalẹ̀ èyí tá ń pè ní Mus'haful Karim ìwé tọmọ téńténí Ọlọ́run sọ kalẹ̀ Fi Laylatul Qadr ni oru Laylatul Qadr fi beti yusoma beti lehiza si ile kan ti a n pe ni ile to ga julo ni sama Bijumula Wahida Olorun so kale ni so kale apapo lope kan na awon afontra ni sama keje ni awon kan ni sama karun ni awon kan ni sama kefa ni ibe ti le hiza yen wa lati be ni Olorun wa tin yo kale die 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 fun aswaju wa ogagba nabi wa Muhammad sallallahu alaihi wasallam iwe mimo na o to wa kojo ni apapo Sorile yi ti o wa lowo wa leni yi. Ope ni fun Olorun ba yi. Wala mi ejalla o yi wajan. E wari Qur'an ti Olorun ba so kale yi. Owo ti dikan. Oro nu re owo. Idajo nu re owo. Ofin nu re owo. Iwe to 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 mo to to tere te bona si to ni. Kò sí nǹkan kan tó dínkù ń bẹ̀ tàbó fìsíbì kan nínú Qur'an náà. Kọ́ yìí mọ́ ìwé tó dúró ń dédé ni tí ó fìsíbì kan. Ìdájọ́ rẹ̀ dúró dédé òfin tọ́lọ́run sọ nínú rẹ̀ ó dúró dédé. Ọlọ́run wá ti sọ ọ́ kalẹ̀ yìí. Kò sọ ọ́ kalẹ̀ lásán. Lìyún síra bá sàn ṣàdídà mí ládónì. Láti jẹ́ gbé pé kó lè sọ ìkìlọ̀ nípa ìyà
Ito le kokoko. Ito wa ni be. Lati je pe gbogbo enikeni to ba ko ti o se t'Olorun ba yaro mama je t'Oluwa re laye ati je ogbe nde alkiyama. Ya tin be lodo Olorun ba o le o buru ju be lo. Wa yubashira lil mu'minin alladhina ya'maluna as-salihata anna lahu ajran hasana. Ninu iwe mimo yi na ni a ti ma fun gbogbo eni to gbo Olorun ba gbo to duro dede eni to mo Olorun ba gbo lati ma fun won ni rodunu wi pe gbogbo eyin te gbo Olorun ba gbo yi te si sise re to ba ma ti jo gbe nde alkiyama e ma jere re ese to re wa ese to ma yo wa yo ma be fun yin ese ti o siru re ti o si afiwe ti o fi ti o si afijo yo ma be fun yin almu'min eni to gba fun Olorun to bu Olorun ba gbo ti o si gini gini kan lokan re eyan le je muslim to je muslim amo ipo mu'minu eni o gba Olorun ba gbo tara o yato si muslim muslim le ma wa ti o ma kin ti o si ma se un to ba fe ni si dada amo gbo Olorun ba gbo re fuye amo gbo eni o ba gbo Olorun ba gbo tara to mo pe Olorun lo ni ohun lola to n de si se re ese re o ma ma be fun won makisina fi abadan Olorun ni ese to won se fun won ni jo gbe nle alkiyama ni yi pe alujana aye dera lo won ma fi ta won lo re e to je pe makisina fi abadan won ma bembe lo ti gbere ati aso ibe Olorun emi yin Olorun ko ko wa monu eni ti o wa aljana anabi wa muhammad sallallahu alaihi wasallam te ba fe toro gba dera e toro aljana te firdaus Olorun mo sale kadara emi yin sinu eni ti o wo gba jara na lei wa gba na o si tun se kilo lele keji alladhina qalu tasallahu waladan awon to je pe won mu nkan mi pelu Olorun tabi won je ro kan pe Olorun bimo Olorun ni gbogbo ohun ti won so yi ko si mo kankan fun won ko si aridaju kan fun won lati le mo so pe awon Olorun bimo wala li abaihim awon baba won ta ni ko se won sile won ni mo nipa re kaburati kalmata ta ruju min afwaihim bolohun to njade lenu awon are imo kan yi ma tobi ju won lo o buru je yi ohun to njade lenu won yi won so nkan kan to njade tayo yi pe gbogbo oro won iro ni Olorun ba eyo kan soso ni ko pe meji awon apa kan so pe sali salasa Olorun baba Olorun omo Olorun omo emi mo ko si ohun to nje be gbogbo oro to nje de yin ro ni afun tra je ri pe ko si oba mi mo to ye ka ma sin la sherika la ko so lokun fun Olorun oba oba kan soso ni a to bi kuli sheyin ilima e ri mo Olorun oba o yi ka gbogbo ohun ni o yi ka gbogbo aye gbogbo ohun yo teyan le ma se laye ni ti dada gbogbo e Olorun mo yi ta n se laye da ko pa mo lodo Olorun oba wa zo kula se yin dada gbogbo nkan to Olorun si da sori re patapata lo mu nkan re ata awon kenken awon ira àwọn ẹranko àwọn ẹja àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tọ́lọ́run dá gbogbo ìmọ̀ òǹkà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lọ́wà àti pé aṣíwájú wa ọ̀gá àgbà nábì wa muhammad
ẹrú rẹ ni òjíṣẹ rẹ ni ìkẹ àti ọlà kọlọba síwájú wa ọgá àgbà nẹbí wa muhammad wá sí àbí àti àwọn sàábè rẹ àti àwọn aráalé rẹ àti gbogbo àwátá wà ní ìlànà islam kálàfin ọlọ́run tààrà kọmọba ẹnìkọ̀ọ̀kan wa àmọ́ba lẹ́yìn àtìwájú sí àti síwájú yìí àyúwà náà àfọwọ́síwà pé gbogbo ẹ̀yìn yẹn ìtẹ́kùlọ́ ẹjẹ́ abẹ́rù ọlọ́run ọba o wà á sọ tàfi á sì ṣá nínú oṣù táwa ń bẹ̀ yìí kípayà ó lé sí tó bá sì lé sí bẹ́ẹ̀ ká má fi ilẹ̀ mọ́ wákìtàrù mi kíra tìlú kúrán ká gbìyànjú nínú àwọn ọjọ́ kẹwàá tó kù yìí ká máa ké kúrán ní ọ̀pọ̀lọpọ̀ bá a bá ti lágbára mọ́ nítorí oṣù yìí oṣùn sharin azim oṣùn alálùbáríkà ní yọ́sùmọ̀ láúlákun bìdáríkà ájìrà gbogbo ohunkóhun tá n bá ń ṣe ládàá rẹ̀ ìdìpèlé lórí ìdìpèlé lọ́lọ́wọ́ máa ṣe fún ẹ̀mí yìí lẹ́yìn fi kúlẹ̀ arúfúnmínà lukùrẹ́ ha ní asára asanat gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé gbogbo àwọn aráàfin kọ̀ọ̀kan ládàá mẹ́wàá ló wà ń bẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ alif láàmì alif ládàá mẹ́wàá ni lam ládàá mẹ́wàá ni mim ládàá mẹ́wàá wa ni káwá wòye tá a bá kà àti ládàá tí yóò fún wa ń bẹ̀ àmọ́ nínú ramadan ọlọ́run ó ṣe àdìpèlé lórí àdìpèlé rẹ̀ yóò dọ́bù rẹ̀ yóò tún ju mẹ́wàá yẹn lọ nínú ramadan fúndé yìí ni pé àgbà ẹ̀gbà àdísù wa lọ́dọ̀ ànábì wa muhammad sallallahu alayhi wa sallam wípé tìláwàtì kùránì òmùmọ́ tá a máa ń ké kùránì kàkè tọ́jẹ́ yìí pé akéláketẹ́ wà bá da súra tó sùsọ̀ tàbí súra kan ló wá ká ké ń bẹ̀ ni wà fi sọ yìí muslim nínú ẹ̀gbà wá tí muslim gbà wá alájibiri la kọ́lá lè nàbí sọlọ́lọ́wọ́ aléyìn wa sálá àbùsírí bí runú rain dájúdájú ànábì jìbìrí ìròyìn sọ fún ànábì wa muhammad pé ọlọ́run ní kó wọ́n fún ọ ní ìmọ́lẹ̀ ìró ìmọ́lẹ̀ méjì ìmọ́lẹ̀ méjèèjì yìí ó lóun fún ẹnìkan kan nínú àwọn ànábì tí wọ́n síwájú rẹ̀ ìmọ́lẹ̀ ta kọ́kọ́ fàyà fatiha ti kitab òun ni fatiha ti lè kitab òun ni fatiha tá à ń ké níbi irun wà wá tí mo súra ti bákàrà àti kẹ́gun súra bákàrà gbogbo ẹnikẹ́ni tó máa ń ké fatiha ti lè kitab oore tó wà ń bẹ̀ ó bù aya nkẹ́gun súra ti bákàrà àwọn oore tó wà ń bẹ̀ ó bù aya kò sáyè púpọ̀ ìkẹ́gun súrọ́tù bákàrà yẹn ọ bẹ̀rẹ̀ láti fi àmọ́nà rọṣùlù bímọ ohun sílá ilé yín mí rọ́bì yín wálé múmínìn títí dé ìparí rẹ̀ oore tó wà ń bẹ́ mọ́ bùháyà nítorí náà ni pé ká gbìyànjú púpọ̀ nínú ramadan yìí wàkọ́lá sọlọ́lọ́wọ́ àléyìn wa sálám ànábì wa muhammad ó fi yé wa wípé gbogbo ẹnikẹ́ni tó máa ń ké súrọ́tù bákàrà láyé dúró ṣetán ṣetánì ò ní wọlé rẹ̀ súrọ́tù bákàrà gbogbo ẹnikẹ́ni tó máa ń ké àṣetánì ọ̀lágbára láti wọnú ilé rẹ̀ àwọn àlùjọ̀nà burúkú àti gbogbo ohun tí máa ṣèyàn ní sùtà yóò jìnà sí i fún bí èyí ni wípé ká gbìyànjú fún kíra tìlú kúrán láti máa ké kúrán ká máa fi wá ìsọlọ́dọ̀ ọlọ́run ní gbogbo ìgbà ọlọ́run ti kára rẹ̀ yóò máa fi sọ wa nínú oṣù yìí ká sì jẹ́ pé dáadáa wa ó pọ̀ ju bá a ṣe ń ṣe lọ ìbádàláì ẹ̀yin ẹrú sí ọlọ́run ọba tí ọlọ́run ṣe àpọ́nlé fún yín jùlọ àlékún bíi tẹ́kùọ́lá ìyíká bẹ̀rù ọlọ́run ká sì máa ṣe dáadáa kí dáadáa wa ó lè kan sí i wọ̀nà sálàtì súrọ́tù lànàmà alánàbí yìí bíi mákàtà mùkàrámà ẹ̀ wá rí nípa súrọ́tù lànàmà
سورة هي فلو سورة كالفون عن أبي ومحمد صلى الله عليه وسلم نيل مكة وما من الملائكة ناو 70,000 ملكا إن باتي سورة نو في سوكالة أدوني أكبرو ملائكة لبا سورة نو سوكالة وا أدوني أكبرو inu awon malaika lo tele suratul an'am wa e wari ngba ti o tele suratul an'am wa ni ojo na lohun mon ba na khafaqain lahu faja bi tadhila wal arith tajja bihim eri ngupa awon malaika mejeji ngba ti a sura na so pa ngupa awon mejeji inwa nkeke nke nkegbe nkigbe to nke ni bi pe o fi se afomo fun olohun nkegbe na lagbara de bi pe gbogbo to wa nile njo na lohun le ruba gbogbo le ngbo ti ngba ti suratul an'am yo fi sokale gbogbo le ngbo ti gbogbo le mi ni ko ke ni nudo ke yi nitori olohun so suratul an'am kale fun anabi wa muhammad sallallahu alaihi wa sallam ni gbo ro meka ohun ti ngupa awon malaika yen wi jo na lohun o ti he si anabi wa muhammad tasbih ni won se won sa fomo fun olohun pe Subhanallahi al-Azim. Anabi wa Muhammad na to wa gba afomo Olorun pa mi mo ni fun Olorun oba to tobi. Mi mo fun Olorun oba to tobi, oba to ga julo. Ki suratul an'am to so kale. Dele ni jo na Olorun. Iyanu la lo je. Mujisa nlala lo je, apere nlala lo je. Ine ni suratul an'am yi, awon afa tolo unfun ni imo la asrar. Ti won mo ni mo pa imo koro. Ninu ohun tolo un so kale. Koro ni pa asiri Qur'an. Won mo ni pa suratul an'am yi, nitori sura kan ni to ni agbara pupo. To si je pe nke pupo lo pa mo nbe ke se gbogbo awon afa ni won mo afa kokan na lo mo nitori pe no sura na ni Allahu meji pade ara won bi gbogbo Qur'an ti tobi toni ko si sura kankan ti Allahu meji pade afi suratul an'am nbi ti sura ti nbi aya Allahu meji pade وَإِذَا جَاءَتْهُمْ آيَةٌ قَالُوا لَنُؤْمِنَ تَنُوتِيَ مِثْلَ مَا أُوتِيَ رُسُلُ اللَّهِ أَلَوْ كَانِيَ مِثْلَ مَا أُوتِيَ رُسُلُ اللَّهِ كَكَبِي اون تا فون اوجيسه ا ني غباغو افي كا وا ني اوريرو Olorun wa se so pe Allahu alam aisu yajala risalata a lo sibe yen ibe ni Allahu meji pade Allahu mejeji yen nke la lo je fu awon afa tolorun fun won ni mo asrar ti won ba fi be lohun laarin wakati na lohun o da won lehun ina ni ni pe ati suratul an'am ti bi so kale bo lati sama gbogbo le mi ti gbogbo nkaluku nbẹru awon malaika re ngupa won wa safo mo ko olohun tategun nfe titititi Allahu akbar anabi wa muhammad sallallahu alaihi wasallam iwa so pe subhanallahi alazim ni wi pe kadun ni mo qur'ani ninu qur'ani kike ninu osun yi kale rilada kale somo lohun pupo yu inu awon ti anabi ton fi mo wa anabi sallallahu alaihi wasallam oni sura kan be ninu qur'an 30 aya ogbon na ni aya tutushti li sahibha ito je pe gbogbo enikeni to manka
yo je wo se fun tohun ata olorun ba yo si fori jun tohun sura wo niyan ohun ni tabarakal ladhi bi yadil mulku wa ala kulli shay'in qadir aya ti ma wo amode se ni aya ti si ma fori je eru elese ni gege bi anabi wa muhammad sallallahu alaihi wasallam o se wi o si tun ba wa pe ana tun ji mi na sabil qabr gbogbo en to ma n ka fun oku ọrun rẹ ọlọrun ba ti ko yọ ninu yanu sare eri anabi wa muhammad sallallahu alaihi wasallam eri pe o ni ti a ba le kọ qurani yi ni akajale tabi ka mu sura kọkẹ wa nbẹ na lanabi fi mu àwọn súrà kọ̀ọ̀kẹ́ wá ànábì sọ nípa súrà tìlẹ̀hìlá nípa kúlúhù aláwò kùrhánì kúlúhù aláwò ahad ànábì ní kúlúhù aláwò hátà bá kí ẹyọkẹ́ ó sì dàbí ọkọ̀ ǹdá mẹ́ta nínú kùrhánì kádá kùrhánì sọ́nà mẹ́ta kúlúhù aláwò ẹyọkẹ́ ó sì dédé rẹ̀ ìyẹ́ta bá ké kúlúhù aláwò mẹ́ta àti ká ké kùrhánì lódìdí kan ó sì dédé kama qala sallallahu alayhi wa sallam gege bi anabi wa muhammad se so wa qala rajulu akuni kan wa so fun anabi wa muhammad sallallahu alayhi wa sallam bayi pe ori kulu walahu ti wa anabi soro re nipa go soro nipa re ni inni uhibuha momo ni fe suratul ikhlas kulu walahu pupo wa jaba wu rasulu sallallahu alaihi wa sallam anabi wa funle tin bayi pe abaka iyaha olohun oba yo nife wona ngba to si le ni nife qur'ani e olohun oba yo nife re qur'ani suratu ikhlas ye yo si nife wona wa dialaka aljanna atan tori ife to ni suratu ikhlas ye yóò sì jí ọ́ ní ẹni àlùjẹ́nà tó bá díjọ́ gbéǹde àríkàmà. Lẹ́yìn wá gbà náà arákùnrin kẹ́tọ̀ sọ fún ànábì wa muhammad sallallahu alaihi wa sallam pé orí súrati ikhlas súrati kulhu walahu yìí iná sifatu rahman ìròyìn ọlọ́run ọba lọ́jẹ́ ẹ̀ńbẹ́ láti mọ̀ báwo lọ́lọ́run jẹ́ a mọ̀ pé lámìyẹ̀lídí ńbẹ̀ ló wà ọlọ́run bímọ wàlàm yóò ládí ẹni kí o sì bí ọlọ́run wàlámìyẹ̀kún la ó kú fún àná ahad òṣìṣẹ́ àpèjúwe kẹta fi pé lágbájá yìí mọ̀ jọ ọlọ́run súwátù ìlàsù ló jẹ́ àmọ̀ bọ́lọ́run ṣe wà gbà ana òhìbò ana kraùwà ní gbogbo ògbà mo máa nífẹ̀ẹ́ kí n máa ké sí wọ ọ̀rọ̀ sùúrù la àwọn òjíṣẹ́ ọlọ́run wà kọ́ látọ̀lọ́wọ́ aléyé wa sálám ànábì wa ń sọ báyìí pé àhàbìrúhù ẹ sọ fún ọrọ́kùnrin náà pé anàláha ìhìbùhù dájúdájú ọlọ́run ọba yóò nífẹ̀ẹ́ rẹ̀ ńgbọ́ o ti lè nífẹ̀ẹ́ súrẹ́tì lè hìláàsì yẹn nítorí náà ni wípé ẹ̀yin ọmọ ìyá wa islam ìkẹ́kọ̀ọ́ nínú qur'an àmọ́nú ramadan láwà yìí kò sáyè ìwọ̀nba náà la lè sọ súrẹ́tì lànàm tá a sọ̀rọ̀ nípa rẹ̀ àti súrẹ́tì bákàrà bẹ́ẹ̀ náà la sọ̀rọ̀ yìí pé súrẹ́tì màùsàtẹ́ ní tánàbí sọ̀rọ̀ nípa rẹ̀ kúlà oṣù dìrábìlì fara kúlà oṣù dìrábìlì ìmọ́lẹ̀ ńláńlá méjì lọ́jẹ́ tá a lè máa ké tá a lè máa fi bẹ lọ́hùn tí ó sì máa mú mọ́lẹ̀ kọ́ mọ́lẹ̀ wa tí ó sì sọ wa nípa mùsíbà àwọn àlùjọ̀nú àti tàwọn èèyàn káwà sọmọ ọlọ́run a fi àsìkò yìí bẹ ọlọ́run gbogbo ẹni tí ò gbádùn ọlọ́run kó fún wọn lálàáfíà ọlọ́run àwa ní ò gbádùn ìsàlékún àlàáfíà fún ẹnì kọ̀ọ̀kan wa mùsíbà tó ń káàkiri gbogbo ayé ọlọ́run mọ́jí ká nípín bẹ́ẹ̀ gbogbo àwọn àbúrò wa àwọn ọmọ wa tó wà ní òkèèrè àwọn tó wà ní germany tó wà ní england tó wà ní france tó wà ní italia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọlọ́run bá wa dúró tì wọ́n corona virus yìí mọ́jẹ́ nìkan wọ́n fojú rí ká tó pé wọ́n yóò kẹ́ wọn la gbogbo wa ní nípín bẹ́ẹ̀ ọlá gọ́ọ̀sù ọlìyá ìlà ọlá kútùbọ̀ ọlìyá ìlà gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú tí wọ́n ń sá nínú ramadan ọlọ́run kó sáánú wọn
gbogbo àwọn àfa àgbáyé tí wọ́n ṣe dáadáa sójú ọ̀nà ẹ̀tọ́ ọlọ́run ọlọ́run kó bá wa tán wọn sọ́nà kó bá pẹ̀lú wọn gbogbo mo fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run kó bá wa fẹ́ ọlọ́run kó yọ wá nínú ìtìjú kó foríjìn wá kó gbàbọ̀ wa kó já wọn mọ wọn lálùbáríkà àlàmà ìsàlẹ̀ islam wa mùsùlùmí nù wàdí láṣìírkì wa mùsùlùmí nù àdámínà dákàwà dàdín àlàmà mansur kún ní mujà ìdí nàbí kún ní makan wansuru lama wu ausara wu kala wu asakiru la yomidin la mansuru wa na la muslimin fi palestine wa fi suria wa fi libya wa fi nigeria wa fi togo wa fi ghana wa fi mali wa fi burkina faso wa fi jamila la mil islami kullu innaka tansuru wa la yansuru innaka la kulli shay'in qadir ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك كرامة إنك أنت الوهاب ربنا أفرج علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين وانصرنا على القوم المجرمين وانصرنا على القوم الهاكدين وانصرنا على القوم الهاسدين عباد الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فاذكروا الله العظيم الجليل يذكركم فاشكروه على نعمه يزدكم ولذكر الله أكبر ولو يعلم ما تصنعون صلوا في بيوتكم يرحمكم الله.